Pásá mi fọwọ́ nǹkanjú. Bẹ́sẹ̀ nǹkanjú lọ. Bẹ́sẹ̀ nǹkanjú lọ. Wọ́n ṣe pẹ̀lẹ́ mi. Kí ló fẹ́ bá kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe pẹ̀lẹ́ mi. Ṣé kò ní sùúrù kó gbọ́ orí mo fẹ́ sọ? Bí lè pọ̀rọ̀ mọ́ mi lẹ́nu. Wá àwọn ọ̀rọ̀ ṣe 419. Wọ́n ti mú ẹ̀ o. Wọ́n ti kọ́ ọlọ́pàá. Wọ́n ti mú ẹ̀. Ọwọ́ ẹ̀wálé. Mo dá ti júwe bí rò wà. Mo ti júwe wọn. Bẹ́sẹ̀ lọ. Wọ́n kúrò níbi rò wà wọ́n sàwárí bẹ́. Wọ́n fọ́ mi ní rí ẹ̀. Mo ti rí ẹ̀ o. Ó lè rí wọn wà. Àwọn ọlọ́pàá ń wálé. Ẹ̀dẹ̀ ju ebi tí mo wà fún wọn. Mo lè ní jà fún yín. Ẹ ní sóríire. Irú pàtàkó nìyẹn. Ẹ lè pè mí lórí fúnkẹ́ lé òkè òyìnbó ni mo wà o. Kẹ̀kẹ́ jáde kí kúrò bẹ̀ kí sá lọ. Àwọn ju ebi tí mo wà fún wọn. Kí n sọ ẹgbẹ́ kan sá lọ. Ókè. Mo fẹ́ ṣe ránṣẹ́. Bẹ́ẹ̀ ṣe lé àwọn tẹ́nàtì tó kú ọ̀pọ̀lọpọ̀ tẹ́fẹ́ lónìí àbí. Ẹ fi sáà ilé mi náà lọ. Kò ní pọ́sibú. Ó lè pọ́sibú. Wàá gbẹ̀ ẹ̀ lọ́kọ ẹ̀ lẹ́nìtì. Rárá lẹ̀ bá kiri ẹ̀ ṣáà bẹ́ẹ̀ yẹ èdè Ìjẹ̀bú ara máa sọ kiri ṣé bí àwọn ẹgbẹ́ Ìjẹ̀bú yẹn ṣe nìyẹn ṣé bí àwọn ẹgbẹ́ Ìjẹ̀bú yẹn ṣe nìyẹn ṣé bí àwọn ẹgbẹ́ Ìjẹ̀bú yẹn ṣe nìyẹn. Wò mí yẹ̀yẹ́ mi mo fọ́nà burúkú wo fi mú mi wọ́n sọ fún mi lọ́kọ̀ mo lè tẹ̀lé ẹnu rẹ̀ wọ́n sọ fún mi lọ́kọ̀ ṣé mi lọ́kọ̀ ṣé mi lọ́kọ̀ ẹ lè rí ọ̀bẹ yẹn. ọ̀rọ̀ ọ̀rọ̀ mi ò dùn mí o sọ́ọ́ni ṣé wàá bẹ́gi rẹ̀ ṣé wàá bẹ́ pẹ̀lẹ́ mo bá ṣẹ̀wọ̀n ṣé o máa ṣẹ̀wọ̀n ọmọ olóòrè kù ṣíkọ́lá ṣẹ̀wọ̀n rẹ̀ lọ́gbà tó pọ̀ sọ̀rọ̀ lọ́jọ́ tó pọ̀ sọ̀rọ̀ lẹ́wọ̀n lọ́jọ́ tó pọ̀ sọ̀rọ̀. Ó ta yín ni torí mi gbé súnmọ́ yá mi. God have mercy upon us. Ṣẹ́jẹ́ àdúgbò ọ̀lẹ́ ni ọ̀lẹ́ ni ṣọ́ọ̀rẹ́ pọ̀ wọ́n lọ́bọ̀ mo tó bẹ́ẹ̀ mi lọ́kàn èmi lọ́kàn lẹ́nu rẹ̀ bó lè tẹ̀ èmi lọ́kàn ọ̀fẹ́ ìbú ara bú mi wẹ́ẹ̀ni ṣàgbàgbà kọ́ ẹni ṣọ́ ìbẹ̀ṣọ́ rẹ̀ ṣó máa ṣọ́ ní burúkú nígbà bẹ́ẹ̀.